Kò ju ìṣẹ́jú mẹ́wàá tí bàbá mi kúrò ní ibi odò náà nígbà tí ó fi aginjù ìdákẹ́rọ́rọ́ sílẹ̀ tí ó sì já sí ibì kan tí ó tóbi tí ó sì tẹ́jú pẹrẹsẹ. Ewéko ibẹ̀ tutù yọ̀yọ̀, ó dára bí iwájú ilé òyìnbó. Igi kékeré sì pọ̀ ju igi ńlá lọ. Bẹ́ẹ̀ ni àwọn igi kọ̀ọ̀kan tí ń bẹ láàárín àwọn àyíká náà lẹ́wà púpọ̀. Wọ́n dúró, wọ́n rí gbọ̀nrangandan gbọ̀nrangandan. Ara òmíràn funfun, ara òmíràn dúdú, ara òmíràn sì dàbí òṣùmàrè àwọsánmọ̀ tí ó ní dúdú tí ó tún ní pupa. Ojú ọ̀nà títóbi kan lọ tààrà sí iwájú. Ìyìn ni pé ojú ọ̀nà tí bàbá mi ń tọ̀ bọ̀ túbọ̀ tóbi sí i. Òkúta ńláńlá ni wọ́n tò sí ẹ̀bá ọ̀nà náà ní apá ọ̀tún àti apá òsì. Lẹ́yìn àwọn òkúta yìí, wọ́n gbin igi kékeré bá ojú ọ̀nà lọ. Wọ́n tanná, wọ́n sì lẹ́wà gidigidi. Ìwọ ọ̀rẹ́ mi, ikú tí ó ń pa ojúgbà ẹni ń pòwe. Nígbà tí olówó ayé rí ìwọ̀nyí, òun náà mọ̀ pé igbó Olódùmarè súnmọ́ etílé. Bàbá mi múra, ó tún ṣòkòtò ṣe. Ọlọ́gbọ́n àti òmùgọ̀ dàbí ọ̀kan náà lákòókò ìgbádùn, ṣùgbọ́n ọlọ́gbọ́n yọ gédégbé lákòókò ìyọnu. Bàbá mi hùwà ọlọ́gbọ́n ní àkókò yìí. Ó rọra kó àwọn nǹkan ọwọ́ rẹ̀ sílẹ̀. Ó lọ sí abẹ́ ọ̀kan nínú àwọn igi wọ̀nnì. Ó dọ̀bálẹ̀ gbalaja níwájú Ọlọ́run. Ó sì wí pé, ìwọ Ọlọ́run ọba tó dá mi, ìwọ Olódùmarè tí ó dá igbó Olódùmarè, ìwọ ẹni ìyanu tí ó dá nǹkan ìyanu gbogbo, ìwọ ẹlẹ́dàá tí ó dá gbogbo àwọn ọdẹ tí ń bẹ nínú ayé. Àkókò náà dé wàyí tí mò ń fẹ́ kí o ṣe alátìlẹ́yìn mi. Àwọn ẹlòmíràn wá sí inú ayé, ṣùgbọ́n nígbà tí wọ́n fi ayé sílẹ̀, orúkọ wọn lọ pẹ̀lú wọn. Àwọn wọn ní rìn kọjá nínú ayé bí ìgbà tí ejò kọjá ní orí àpáta. A kò sì rí ẹsẹ̀ wọn mọ́. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn wá sí inú ayé. Nígbà tí wọ́n fi ayé sílẹ̀, orúkọ búburú wọn dúró lẹ́yìn wọn. Àwọn wọn ní dàbí ìgbà tí àbàwọ́n dúdú bá bọ́ sí ara aṣọ funfun, tí alágbàfọ̀ fọ aṣọ títí tí aṣọ fẹ́rẹ̀ẹ́ fàya, tí àbàwọ́n túbọ̀ ń hàn kedere. Jọ̀wọ́ ẹlẹ́dàá mi, má ṣe ṣe mí bí gbogbo àwọn wọ̀nyí. Mo ń tọrọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ lónìí pé kí o ṣe dídùn inú rẹ̀, kí èmi lè dàbí àwọn wọ̀nnì tí wọ́n wá sí inú ayé tí wọ́n sì dàbí òṣùpá tí ń ṣoore fún àtọmọdọ́mọ. Orúkọ wọn dúró lẹ́yìn wọn, àwọn èrò ẹ̀yìn sì ń sáré ìje nítorí wọn, pé kí àwọn kí ó lè dàbí wọn. Bí mo ti ń lọ lónìí, jọ̀wọ́ jẹ́ kí n padà gẹ́gẹ́ bí ọkùnrin, tó bẹ́ẹ̀ tí bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn ènìyàn kò ní lè bi ara wọn léèrè lẹ́yìn mi pé tàbí àbí ọkùnrin náà rí ń dán. Olówó ayé kò wí jù báyìí lọ. Olódùmarè sì gbọ́ láti ọ̀run alákejì. Nítorí kò sí ènìyàn kan tí ó dàbí màlẹ́kà, bẹ́ẹ̀ ni kò sí aláfẹ̀yìntì tí ó dàbí Ọlọ́run ọba. Bàbá mi múra, ó ń lọ, ó ń kọrin, ó ń súfèé, ó sì ń rìn bíi jagunjagun. Ògùn mama jẹ́ rí ṣoṣo, ògùn mama jẹ́ rí ṣoṣo, ẹni pé ṣoṣo àrí ṣoṣo. Ògùn mama jẹ́ rí ṣoṣo, jẹ́ rí ṣoṣo. Ògùn mama jẹ́ rí ṣoṣo, mama jẹ́ rí ṣoṣo. Ògùn mama jẹ́ rí ṣoṣo. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn eléyìí tí ó wo iwájú
tí ó sì rí àwọn obìnrin méjì tí wọ́n ń bá ojú ọ̀nà bọ̀, tí wọ́n sì ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn-ín, tí wọ́n ń pa tẹ́pòpò gẹ́gẹ́ bí àṣà ogunlọ́gọ̀ obìnrin. Àwọn obìnrin méjì yìí dàbí ẹni pé wọ́n tilẹ̀ fi ibẹ̀ ṣe ilé ni, tí wọ́n ń gbádùn nínú igbó, tí wọ́n sì ń ṣe fáàrí bí ẹni pé wọ́n wà ní àárín ìlú. Ọ̀kan nínú wọn pupa, ó tóbi, ó sígbọnlẹ̀, ó sì dàbí ẹni tí ó ti wọ ilé ọkọ. Ṣùgbọ́n èyí èkejì kò sanra púpọ̀, bẹ́ẹ̀ ni kò ga. Ènìyàn dúdú ni, eyín rẹ̀ sì funfun bí àgbàdo àṣẹ̀ṣẹ̀yọ. Arẹwà ni àwọn méjèèjì. Ọ̀rọ̀ ẹnu wọn bá ti gbajúmọ̀ mu, bẹ́ẹ̀ ni ìrìn ẹsẹ̀ wọn dàbí ìrìn ẹsẹ̀ ènìyàn tí afẹ́ ayé ti sọ di rédèrèdè. Nígbà tí wọ́n pàdé bàbá mi, ó kí wọn. Àwọn náà sì dá a lóhùn bí ó ti yẹ kí ẹni tí a kò mọ̀ rí dáni lóhùn mọ́. Lẹ́yìn eléyìí ni bàbá mi kọjú sí ọ̀nà tirẹ̀, àwọn náà sì kọjú sí ọ̀nà tiwọn. Ṣùgbọ́n bí gbajúmọ̀ méjì tọ̀tọ̀ ti ṣe dé inú aginjù yìí kò lè ṣàìyà ẹnikẹ́ni lẹ́nu. Èyí náà ló sì mú kí bàbá mi bojú wo ẹ̀yìn láti wò wọ́n. Ṣùgbọ́n àkókò náà gan-an ni èyí tí ó kéré jù nínú àwọn obìnrin náà bojú wo ẹ̀yìn pẹ̀lú. Nígbà tí àwọn méjèèjì sì wo ara wọn lójú, wọ́n rẹ́rìn sí ara wọn. Olúkúlùkù tún kọjú sí ọ̀nà rẹ̀, ó ń lọ. Ẹ̀kejì tí bàbá mi sì tún máa bojú wo ẹ̀yìn náà ń kọ́. Ṣe ni ojú òun àti obìnrin yìí tún ṣe dọ́gbadọ́gba. Bẹ́ẹ̀ ni bàbá mi kò tí ì ní obìnrin, àpọ́n ni. Síbẹ̀síbẹ̀ náà, ó tún rọ́jú, ó ń lọ. Ṣùgbọ́n nígbà tí ó di ẹ̀kẹta wàyí, tí bàbá mi tún wo ẹ̀yìn, tí obìnrin yìí tún wò ó, tí òun rẹ́rìn-ín, tí obìnrin náà rẹ́rìn-ín, tí eyín arẹwà yìí sì funfun bí ẹ̀gbẹ́ ògiri tí ènìyàn kùn ní ẹfun. Olówó ayé yí ojú padà. Ọkùnrin kọ ìpàkọ́ sí ọ̀nà igbó Olódùmarè. Bàbá mi tọ̀ obìnrin lọ. Kí Olódùmarè gba àwọn ọmọ aráyé lọ́wọ́ obìnrin ìjọ̀gbọ̀n tí wọ́n ń wé gèlè wọn sí ibi iwájú gẹ́ngẹ́. Nígbà tí bàbá mi rìn tọ̀ obìnrin yìí lọ, obìnrin náà dúró, ṣùgbọ́n ẹnìkejì rẹ̀ rìn síwájú díẹ̀. Eléyìí ní dúró, ó ta kété sí i. Nítorí nígbà tí ọkùnrin àti obìnrin bá ń fẹ́ sọ̀rọ̀ ìkọ̀kọ̀, ẹnì kẹta kò ní ṣàìjẹ́ ìdíwọ́ fún wọn. Wò mí ọ̀rẹ́ mi, ṣọ́ra ní ìgbésí ayé rẹ̀. Bí ìwọ bá sin ẹnìkejì rẹ lọ sí ilé ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, ronú kí o tó dá sí ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ. Nítorí bí ìwọ kò bá ṣe bẹ́ẹ̀, ìwọ yóò dàbí àbàwọ́n pẹ̀lú aṣọ funfun. Bí wọ́n bá sì ń fi ojú rẹ̀rín sí ọ, wọn kò ní ṣàì máa wí ní ibi kọ́lọ́fín ọkàn wọn pé alákọ̀rí yìí kò jẹ́ kí a gbádùn eré wa. Nígbà tí bàbá mi dé ọ̀dọ̀ obìnrin náà, ó kí i. Àlàáfíà kọ́ nílé wà bí? Ara kò le bí? Ṣé kò sí nǹkan? Onítọ̀hún náà sì dáhùn dáadáa. Àlàáfíà la wà o, dáadáa nílé wà o, dáadáa la wà, á dúpẹ́ o. Nígbẹ̀yìn ìdáhùn rẹ̀, obìnrin yìí béèrè tẹ̀ríntẹ̀rín. Ó wí pé, ó dàbí ẹni pé mo mọ̀ yín níbì kan rí. Bàbá mi náà sì fèsì, ó ní, ó jọ bẹ́ẹ̀ lójú èmi náà. Tàbí ilé yín ni ilé tí ó wà ní ẹ̀yìnkùlé wa? Bẹ́ẹ̀ ni, tòótọ́ ni ilé alágbẹ̀dẹ kan wà ní ẹ̀yìnkùlé wa. Ọmọbìnrin àjẹ́ kan sì ti ń gbé ilé náà tẹ́lẹ̀, kí ó tó di pé olówó ayé bẹ̀rẹ̀ sí máa káàkiri igbó ọdẹ. Ó sì pẹ́ tí bàbá mi ti rí ọmọbìnrin náà mọ́. Àṣé ọmọbìnrin yìí ti kúrò ní ilé, òun àti ẹ̀gbọ́n rẹ̀, wọ́n sì ti fi igbó Olódùmarè ṣe ibùgbé wọn. Ìgbà tí bàbá mi sì ṣe ìbéèrè yìí ni ọ̀ràn náà tó yé e. Obìnrin náà dáhùn, ó sì wí pé, lóòótọ́ èmi ni ọmọbìnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àjẹdìran, ẹni tí ń gbé ilé alágbẹ̀dẹ.
ìjà ni ó dé ní ìjọ́sí ni àwọn ará ilé wa purọ́ mọ́ wa tí wọ́n wí pé àwa ni a pa àwọn ọlọ́mọ jẹ. Bẹ́ẹ̀ ni àkókò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí èmi àti ẹ̀gbọ́n mi kò tíì ní àjẹ́. Orúkọ tí kò yẹ wá ni ọmọ aráyé fi fún wa. Nígbà tí oṣù mẹ́ta sì fi máa pé, gbogbo ènìyàn jákèjádò ìlú wa ni wọ́n ti gbàgbọ́ pé àjẹ́ ni èmi àti ẹ̀gbọ́n mi. Bẹ́ẹ̀ ni òmùgọ̀ àwọn ọmọ ènìyàn pọ̀ tó. Bí ẹni méjì tàbí mẹ́ta bá ti ń sọ nǹkan kan, àwọn yòókù kò ní ronú ní tiwọn mọ́. Àwọn náà á sì máa sọ ohun tí ojú wọn kò tó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ènìyàn fún èmi àti ẹ̀gbọ́n mi ní orúkọ tí kò yẹ fún wa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ náà, inú bí wa, a wá àjẹ́ lọ, a sì rí i, a sì fi ìbínú sọ ara wa di àjẹ́ láti ọjọ́ náà títí ó fi di òní olónìí. Báyìí ni àwọn ẹlòmíràn wà nínú ayé tí wọ́n dàbí gbòǹgbò ojú ọ̀nà tí wọ́n jẹ́ ohun ìdíwọ́ fún àwọn ọmọ Olódùmarè. Ẹni tí kò hùwà èké, wọn á wí pé olúwa rẹ̀ ń hùwà èké, títí onítọ̀hún á fi pinnu lọ́kàn rẹ̀ pé níwọ̀n ìgbà tí ọmọ aráyé ti wí pé òun ṣe nǹkan tí òun kò ṣe, ó yẹ kí òun kúkú ṣe bẹ́ẹ̀ dandan. Eléyìí jẹ́ ọ̀kan pàtàkì nínú ìpilẹ̀ṣẹ̀ ìṣubú fún àwọn ọmọ tí Olódùmarè dá sí orílẹ̀ ayé. Ìwọ ọkùnrin alágbára, nígbà tí èmi àti ẹ̀gbọ́n mi di àjẹ́ tán, a fi ojú ènìyàn rí nǹkan nítorí a pa kékeré jẹ, a pa àgbàlagbà jẹ, a sì pa ènìyàn pàtàkì ní àwùjọ. Nígbẹ̀yìn ọ̀ràn yìí bí Ọlọ́run ọba nínú, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ aráyé hùwà òmùgọ̀ ṣáájú rí, àwa náà tún ti hùwà ìlábùrú bàbá ọ̀bọ̀. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kan báyìí, ògbólógbòó àjẹ́ kan dí wa mọ́ ilé. Bẹ́ẹ̀ ni eléyìí ní gbóná ju àwa lọ. Ẹ̀dá burúkú náà bá wa fi ìjà pa ẹ̀tà. Ó lé wa kúrò ní inú ilé, a sì sáré dé igbó Olódùmarè kòkò. N kò jẹ́ gbàgbé ọ̀ràn yìí títí ọjọ́ ayé mi, nítorí bí kò bá sí eléyìí náà ńkọ́, èmi ìbá ti rí ọkùnrin tí ó máa fẹ́ mi. Nítorí ìdí èyí, mo bẹ̀ ọ́ gidigidi, ìwọ arẹwà ọkùnrin, má ṣe rò mí sí alábùkù nípa ìbéèrè tí n ó ṣe. Mo fẹ́ kí o rántí pé àṣà burúkú àwọn ọmọ ènìyàn kò fún obìnrin ní ààyè àti yan ọkọ tí ọkàn rẹ̀ fẹ́. Àwọn ọkùnrin ni ó ní ààyè àti kọ́ wí fún obìnrin wípé kí ó fẹ́ àwọn. Bí ọkùnrin kan wo obìnrin láti fẹ́, àti sọ jáde lẹ́nu á di ìṣòro fún obìnrin. Àṣà àwọn ọmọ ènìyàn yìí ń fi ìyà jẹ apá kan nínú àwọn ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni bí ọkùnrin rí ejò, bí obìnrin pa ejò, bí ejò kò bá ti lọ, kò lòdì sí òfin. Mo fẹ́ kí ó yé ọ kedere pé bí ọkùnrin bá wo obìnrin, bí obìnrin náà bá sì fi ìfẹ́ yìí hàn sí ọkùnrin, eléyìí ni kò lòdì sí òfin. Aláìmọye ènìyàn wípé onífẹ́kúfẹ́ ni obìnrin tí ó tìka ara rẹ̀ fẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ ni kí obìnrin tó ṣe irú èyí, iná ìfẹ́ ìsàlẹ̀ ọkàn rẹ̀ a máa lágbára ju iná ìléru. Láì ṣe àní-àní, ìwọ alágbára ọkùnrin, ìwọ kò sí láàrin àwọn aláìmọye. Ó wù mí gidigidi, mo fẹ́ kí o jẹ́ baálé mi, mo fẹ́ kí n jẹ́ aya rẹ, kí a jọ máa wọlé, kí a jọ máa jáde. Wò mí ọ̀rẹ́ mi, ìyàlẹ́nu nínú ìtàn yìí ni pé ọ̀rọ̀ dídùn láti ẹnu obìnrin yìí mú kí bàbá mi tọ́ ìfẹ́ wò fún ìgbà kínní ní ìgbésí ayé rẹ̀. Ìfẹ́ rú bò ó lójú bí ẹmu inú akèǹgbè. Olówó ayé ti ìtorí ẹwà, ó gbàgbé ìwà. Ó ti ìtorí ojú dídán, ó gbàgbé ọgbọ́n. Ó ti ìtorí eyín funfun, ó sọ ara rẹ̀ di baálé àjẹ́. Àti ọjọ́ náà ni bàbá mi sì ti gbé ìjọ̀gbọ̀n lẹ́yìn tí ó ń pe ìjọ̀gbọ̀n lóbìnrin. Ó tó oṣù mẹ́ta lẹ́yìn èyí kí wọ́n tó gbé ara wọn ní ìyàwó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti pinnu àti fẹ́ ara wọn, tí bàbá mi sì tún ti gbé àpò ọdẹ rẹ̀ lé èjìká, tí ó fi àdá rẹ̀ sí àkọ̀, tí ó kọjú sí ọ̀nà igbó Olódùmarè, ni obìnrin náà ti tẹ̀lé òun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ ń rìn kiri. Ọba igbó Olódùmarè ni ó wá ṣe ìgbéyàwó fún wọn nígbẹ̀yìn. Ìwọ yóò máa gbọ́ ìtàn eléyìí nì níwájú. Nígbà tí àwọn obìnrin méjì yìí kọ́ tẹ̀lé bàbá mi, wọ́n ṣe bí yóò tètè padà ni.
wọn kò mọ̀ pé ó ń lọ ṣe ọdẹ nínú igbó Olódùmarè ni. ṣùgbọ́n nígbà tí wọ́n rìn díẹ̀ obìnrin náà béèrè ó ní. níbo ni à ń lọ gan? bàbá mi sì dáhùn ó ní. igbó Olódùmarè ni. obìnrin náà sì tún ṣe ìbéèrè rẹ̀ ó ní. kí ni ìwọ ń lọ ṣe? bàbá mi náà fèsì ó ní. mo ń lọ ṣe ọdẹ. obìnrin yìí tún dáhùn pẹ̀lú ó ní. kí ni ìwọ gbẹ́kẹ̀lé? bàbá mi náà dáhùn ó wí pé. mo gbẹ́kẹ̀lé ìbọn, mo gbẹ́kẹ̀lé àdá, mo gbẹ́kẹ̀lé oògùn, mo sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba. lẹ́yìn èyí obìnrin náà tún dáhùn ó ní. ìwọ dé igbó Olódùmarè rí ń dán? bàbá mi náà sì tún dá a lóhùn ó ní. n kò dé igbó Olódùmarè rí, ṣùgbọ́n mo gbúrò igbó Olódùmarè rí. kọ̀rọ̀jọ̀gbọ́n kọ̀rọ̀jọ̀gbọ́n kọ̀rọ̀jọ̀gbọ́n. Igbó.